ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sójú móhùnmáwòrán yín láti ìkànnì Freedom Television Channel 34. ọwọ́ sìnkún àwọn ọlọ́pàá ilẹ̀ yìí ti tẹ afurasí tó jẹ́ olórí Boko Haram ẹni tí wọ́n mọ̀ ní Umar nípínlẹ̀ Èkó. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá alàgbà Jimoh Moshood ló sọ eléyìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe fi léde, ọwọ́ sìnkún àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tó jẹ́ ti ọ̀gá àgbà ọlọ́pàá ilẹ̀ yìí ló ti afurasí ọ̀hún. Moshood fi léde pé ní bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn ni ọwọ́ kọ́kọ́ ti ba àwọn mẹ́rin nínú àwọn ikọ̀ Umar nílùú Àbújá, àmọ́ táfurasí náà júbẹ̀ òro pẹ̀lú ọgbẹ́ lára. Ó fi kún pé pàkúté ọlọ́pàá ré mọ́ afurasí náà níbi tó ti ń gba ìtọ́jú. Afurasí náà ló jẹ́ olórí àwọn ikọ̀ ìsìn òkọ́kú afẹ́kún ọmọ ọlọ́mọ sẹ̀rìnrín tó ti ṣọṣẹ́ nílẹ̀ yìí. Lára àwọn ọṣẹ́ tí wọ́n ti ṣe ní tàdó olóró tó dún ní yàǹyà nílùú Àbújá lọ́dún 2015 àti ti ìkọlù tó wáyé ní Gwangwalada lólùlú ilẹ̀ yìí níbi tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣòfò. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá wá fi léde pé iléeṣẹ́ ọlọ́pàá yóò fojú afurasí ọ̀hún hàn dé láìpẹ́. Àwọn òǹtajà àdá àti ọ̀bẹ lábẹ́ àsíá Merchant Line Association ti fẹ̀hónú hàn lórí báwọn aláṣẹ inú ọjà Onitsha lábẹ́ àsíá Onitsha Main Market Traders Association Omatu ti ṣe parí gbogbo ètò láti wó ibùsọ̀ wọn. Àwọn olùfẹ̀hónú ọ̀hún ni wọ́n yan káàkiri ọjà náà pẹ̀lú onírúurú àkọlé lọ́wọ́. Wọn kò ṣàìfiléde pé ètò àti wó ibùsọ̀ wọn náà làwọn aláṣẹ inú ọjà ọ̀hún lábẹ́ àsíá Amalgamate Traders Association of Anambra State Amatas, alága àwọn òǹtajà àdá àti ọ̀bẹ àti àwọn akọ̀wé wọn olóyè Felix Ingbachi àti Chimezi Ezebue tó darí ìfẹ̀hónúhàn náà kóró ojú sí ètò náà. Kò wọ̀sà ìké sí ìjọba ìpínlẹ̀ Anambra láti tètè dá sí ọ̀rọ̀ náà. Ọwọ́ àjọ tó ń fúnro máwọn tó bá lulú aráàlú ní pọ́npọ́ EFCC ti tẹ ọkùnrin méjì pẹ̀lú owó tó lé ní mílíọ̀nù méjì owó ilẹ̀ òkèrè. Àwọn afurasí ọ̀hún ní Igo Augustine àti Nzegwe Emmanuel lọ́wọ́ bà lálẹ́ àná nígbà tí wọ́n fẹ́ wọ ọkọ̀ òfurufú lọ sílùú Èkó. Gẹ́gẹ́ bágbẹnusọ fún àjọ EFCC Tony Oríládé ṣe fi léde pé àwọn afurasí ọ̀hún ṣàlàyé nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pé àwọn ti wà nínú òkòwò gbígbówó káàkiri fáwọn owó ilé ìfowópamọ́ láti bíi ọdún 6 sẹ́yìn, táwọn sì fẹ́ bá ilé ìfowópamọ́ Union Bank tó wà ní ọjà títún Onitsha gbé owó náà lọ. Wọn kò ṣàìfiléde pé àwọn ti ṣe irú iṣẹ́ yìí ní bí ẹ̀mẹrin nínú ọdún yìí. Ọwọ́ sìnkún ọlọ́pàá tẹ olórí àwọn ẹṣin òkọ́kú Boko Haram nípínlẹ̀ Èkó lórí ẹ̀sùn gbígbówó kiri lọ́nà àìtọ́. Ọwọ́ àjọ EFCC tẹ àfúrásì méjì. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó rọ àwọn awakọ̀ láti fẹ̀sọ̀ ṣe lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ kò ní jù báyìí lọ. Adedayo Adedeji ló kà á sétí gbọ́ yín. Títí di ọ̀la tá tún máa pàdé. Oorun ayọ̀ lásùn ó dàárọ̀.